Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà ṣé wọ́n ló dà mí ni kí ló ṣe é tó ń wú fọ́ wọ́n yẹ pé gbogbo agbára ìwò mú ẹ ló wà. Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà are you God? Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà ìtàkùn tó ní kiri máa wọ̀dì tó ń tẹ̀lé ló ń lọ torí moni bàbá o Alagbara dákẹ́ jẹ́. Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà gbogbo alágbára tó wípé kì í fò kì í nìṣó ṣẹ́yìn lọ́lọ́run ni níbo ni wọ́n gbé gbà. Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà torí moni bàbá o Alagbara dákẹ́ jẹ́. Agbára tọ́ta ń lò lórí ayé mi agbára tọ́ta ń lò sọ wọ́n dòkú o bàbá sọ bẹ́ẹ̀ agbára tọ́ta ń lò lé mi lórí agbára tọ́ta ń lò sọ wọ́n dòkú o bàbá sọ wọ́n dòkú o bàbá sọ wọ́n dòkú o bàbá. Àjàyíká gbọ́dọ̀ ti péré èmi àti ẹni bí ara máa pa wọ́n dànù ni Ọlọ́run máa fi dà ó máa fi ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́ áńgẹ́lì ikú máa bẹ̀ wọ́n wò ọfà ikú máa bà wọ́n láyà wọ́n ní péré mi níbi tó péré ẹ̀ níbi tó gbé àwòrán wa sórí pẹpẹ òkùnkùn tó gbé àwòrán àwọn ọkọ wa àwòrán àwọn ọmọ wa sórí pẹpẹ òkùnkùn tó ń pọ̀fọ̀ tó ń pògèdè tó ń pàyàjọ́ tó ń gbé wa ṣépè ara máa pa wọn ni àti pẹpẹ àtẹni tó ní pẹpẹ ara inú Olúwa máa fà wọ́n ya sọpá mi. Agbára tọ́ta ń lò lórí ayé mi agbára tọ́ta ń lò sọ wọ́n dòkú o bàbá. Àjàtúká àtàgbàrè Olúwa gbogbo àwọn tá mi dà wọ́n lédè rú ju bọ́ọ̀mù sáàrin kọyìn wọn síra wọn dà wọ́n lédè rú Olúwa sún àrá pa wọ́n fínú àti àrá tí wọ́n pa àti pẹpẹ àti ẹni tó ní pẹpẹ Olúwa jẹ́ kí ara iná Olúwa kó fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ akọ́pẹ́ iná síwájú Olúwa ó jọ àwọn tàbí káàkiri gbogbo ẹni péré mi níbi ní àgbáyé Olúwa jẹ́ kí wọ́n forí ara wọn gbé ẹrù ibi yẹn kó yé dà lé wọn lórí bẹ́ẹ̀ ni lórúkọ Jésù. Ará ọ̀run asán pa wọ́n sọ bẹ́ẹ̀ ará ọ̀run asán pa wọ́n oṣù tó ní márìrè mi gbà o ará ọ̀run o asán pa wọ́n àjẹ́ ló ní kí márìrè mi gbà o ará ọ̀run o asán pa wọ́n gbogbo ẹni tó ní kí márìrè mi gbà àtiwọ́ náà ará ọ̀run o asán pa wọ́n. Ó ti tó gẹ́ Olúwa ó ti tó gẹ́ o Jésù mi pàṣẹ tẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ táráyé fi jẹ́ mí níyàwó bàbá mi mọ́ òní ní kò dáná sí wọn sọ bẹ́ẹ̀ ó ti tó gẹ́ Olúwa ó ti tó gẹ́ o Jésù mi ó ti tó gẹ́ Olúwa ó ti tó gẹ́ o Jésù mi pàṣẹ tẹ́rẹ́rẹ́rẹ́ táráyé fi jẹ́ mí níyàwó bàbá mi mọ́ òní ní kò dáná sí wọn. Ó tó gẹ́ ó tó gẹ́ ó ti tó gẹ́ ó tó gẹ́ ó tó tẹ́ ó ti tó gẹ́ ìbànújẹ́ nínú ayé mi ó tó gẹ́ ogun àṣedànù nínú ayé mi ó tó Olúwa gbé wọn lọ sí ibojì bó ṣe pọ̀ tó yẹn ni kò ṣe sìnkú wọn láàyè jẹ́ kí áńgẹ́lì kú kó pa wọn rùn jẹ́ kí áńgẹ́lì Olúwa lépa wọn kó pa wọn rùn gbogbo ẹnikẹ́ni tó péré mi níbi Olúwa gbé wọn lọ sí ibojì Olúwa sìnkú wọn láàyè jẹ́ kí wọ́n joyè RIP kí n gbọ́ ikú wọn lójijì kí wọ́n sílẹ̀ wọ̀ lójijì Olúwa gbé wọn lọ sí ibojì gbogbo alágbára tó ń ya ayé mi lẹ́nu gbé wọn lọ sí ibojì mo kìlọ̀ fún yín ìyọ́ta mi mo lágbára lórí yín nípa Jésù mo ṣẹ́gun yín nípa ìdí ẹ̀jọ̀ dàpọ̀ ẹ yọwọ́ o lọ́rọ̀ mi ẹ yọwọ́ o lọ́rọ̀ mi gbogbo òkùnkùn àgbáyé o ẹ yọwọ́ èyí tó bá yọwọ́ lọ́dún yìí ló máa kú èmi sì máa jàkàrà yìí ẹ yọwọ́ o lọ́rọ̀ mi mo pa láṣẹ ni mi ò dá lábàá ẹ yọwọ́ o lọ́rọ̀ mi ẹ yọ òkùnkùn àgbáyé o ẹ yọwọ́. Ta lẹni tó ṣe jẹ́ ọba lórí ayé mi o àti lórí ayé wọn náà ta lẹni tó ṣe bí ọba lórí ayé mi o tọ́lọ́run ò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba tó nílẹ̀ yẹn Ọlọ́run òun ló kù mí kú ẹ̀mí mi wọ̀rọ̀ wọn lòyè kan yéé ṣe bí ọba. Dìde bí ológun Olúwa kí o gbẹ́jọ́ mi wí dìde bí ológun kí o gbẹ́jọ́ mi rò fọwọ́ agbára ìyanu rẹ gbé mi dìde sọ bẹ́ẹ̀ dìde bí ológun kí o gbẹ́jọ́ mi wí dìde bí ológun kí o gbẹ́jọ́ mi rò fọwọ́ agbára ìyanu rẹ gbé mi dìde dìde tógúntógún Olúwa dìde tìjàtìjà dìde nínú agbára rẹ dìde Ọlọ́run mi o kó wá ṣèrànwọ́ fọ́kàn mi jàjọkọ́ dìde tógúntógún dìde tìjàtìjà dìde nínú agbára rẹ dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi kó wá ṣèrànwọ́ fún mi bàbá ṣèrànwọ́ fọ́kàn mi Olúwa wá ṣèrànwọ́ fún mi o bàbá ṣèrànwọ́ fọ́kàn mi torí ìwọ lèmi gbójúlé bàbá ṣèrànwọ́ fọ́kàn mi torí ìwọ lèmi fẹ̀yìntì o bàbá ṣèrànwọ́ fọ́kàn mi Olúwa wá ṣèrànwọ́ fún mi bàbá ṣèrànwọ́ fọ́kàn mi wá sọ pé Olúwa gbogbo ogun tó ń jà mí
ètò ń jà mí lábẹ́nú tún jà mí níkọ̀kọ̀ Olúwa gbé mi lékè gbogbo wọn má jọ bà mí láyé jẹ́ gbogbo ogun alẹ́ ni má dẹ̀yẹ gbogbo ogun tó ní kí n fò kí n so tó lóko ọ̀nà tí máa gbígbà Olúwa kọlù wọn Olúwa lọ̀ wọ́n lúlú Olúwa bá mi ṣẹ́gun wọn kí n wá wọn kí n má rí wọn mọ́ gbogbo ọ̀tá alẹ́ ni má dẹ̀yẹ tó ń lépa ayé mi Olúwa ṣá wọn balẹ̀ Olúwa ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́ gbogbo ogun alẹ́ ni má dẹ̀yẹ gbogbo ogun ọjọ́ pípẹ́ Ọlọ́run bá mi ṣẹ́ gbogbo ogun tá a bí mi lé lọ́wọ́ gbogbo onú ẹ̀jẹ̀ gbogbo ogun amọ́niṣe ni ogun àfàìmọ́niṣe ni ogun aṣentọ́nbárò ogun ibi iṣẹ́ ogun èèyàn mímọ́ ogun alárùká ogun ẹni tó ń lé ní láì padà Olúwa bá mi ṣẹ́ gbogbo ogun náà lónìí gbogbo ogun ni ó bá mi ṣẹ́ Olúwa gbogbo ogun ni ó bá mi ṣẹ́ má má ṣẹ́ kọ̀kú gbogbo ogun ni ó bá mi ṣẹ́ Olúwa má má ṣẹ́ kọ̀kú gbogbo ogun ni ó bá mi ṣẹ́ ogun oṣó gbogbo àtẹ̀pá ogun àjẹ́ gbogbo àtẹ̀pá ogun mèrè gbogbo ogun lẹ́bọ̀lóògùn ogun ìdílé ọkọ ogun ìdílé àná ogun ìdílé ìyá ogun ìdílé bàbá ogun ìbíṣẹ́ ogun tó rọ́ má mi bí iṣan ara mi ogun tó ní kí n má rọ́nà lọ síbi ayọ̀ mi gbogbo ogun alẹ́ ni má dẹ̀ gbogbo ogun ọjọ́ pípẹ́ Olúwa bá mi ṣẹ́ Olúwa bá mi ṣẹ́ Olúwa bá mi ṣẹ́ Olúwa ta wọ́n lọ́fà oró gbogbo ẹni lépa ayé mi ta wọ́n lọ́fà ikú lórúkọ Jésù lónìí Olúwa máa ṣe gbogbo ogun ayé mi àti ẹláṣẹ wọlé a máa lẹ́nu ọpẹ́ lórí ìlàlàyé ìṣẹ́gun máa jẹ́ tèmi tìrẹ lórúkọ Jésù àmín.